Emi Sọ́wálì, ọ máa lè ní mọ́ fọwọ́ sí júwe lé bàbá rẹ̀, Yorùbá sì ní mi pọ́n belé ní fọwọ́ sí júwe lé bàbá mi. Yorùbá máa ń pòwe kan, wọ́n ní tẹ bá rí ilé tó tòrò, ilé tó tòrò tí gbogbo nǹkan lọ dáadáa, wọ́n ní ẹ ṣáà wò ó, ọmọ àlebẹ̀ ni ò tí ì dàgbà. Kí nìdí tí Yorùbá máa fi ń sọ bẹ́ẹ̀? Wọ́n gbàgbọ́ wípé àwọn tí ń dalé bàbá rú, àwọn tí ń dalé ìyá rú, lọ́pọ̀lọpọ̀ ìgbà ọmọ àlè ni wọ́n. Ìwà ọmọ sì ni máa ń já mọ ọmọ àlè. Nítorí náà, tẹ bá láwọn tí ń dàlú rú, tí ń dagbolé rú, tí ń da àdúgbò rú, ọmọ àlè náà ni wọ́n. Nítorí náà, ṣàwo ìgbésí ayé rẹ̀, ṣé ọmọ ọkọ ni ó tó ń hùwà ọmọ àlè? Ṣé ọmọ gidi ni ẹ tó wá ti ya pápá ńlagi ọmọ? Wo ìṣesí rẹ láàárín ẹbí, wo ìṣesí rẹ láàárín àdúgbò, wo ìṣesí rẹ láàárín ìlú. Ṣé ìwà ẹ ṣé kò lòdì sí tayé báyìí? Ṣé ọ̀ọ́ni lọ tẹ àwọn òbí rẹ nínú kó o tẹ ìyá rẹ pàápàá jùlọ nínú kọ́ fi mọ̀ bóyá ọmọ ọkọ ni ẹ́? Nítorí kò sí bá a ṣe bímọ ní sango, wọ́n ní kì í ṣèmi mọ bẹ́ẹ̀, wọ́n dé tí ò ní hùwà màálùú. Torí náà, ọmọ mi, má hùwà ọmọ àlè mọ́, má jẹ́ dalérú dalérú ọmọ. Tọ́ bá gbé títí tó rí bí ọ̀ọ́sẹ̀ fàyè rẹ fún Jésù, kọ́ gbà gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbà rẹ kó táyè rẹ sí. Ẹ̀ràn ti wí pé o, ilé tó bá ti tòrò, ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà, ọmọ àlè ò ní yalé wa o. Ilé wa ó tòrò, a ó máa rí bá ti ṣe, a ó máa rọ́nà dọ́gba. Ìwọ ọkùnrin náà, má lọ ní ọmọ àlè síta o, yóò dalé rẹ rú lọ́jọ́ ọ̀la. Obìnrin náà, má sì gbọ́mọ àlè wọnú ilé ọkọ rẹ, ó léwu. Ilé tó bá tòrò, ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà o. Ọlọ́run ó wà pẹ̀lú gbogbo wa, àárẹ̀ bá ti ṣe, àárọ̀ náà ti gbà. Ire o, ó dìgbà kan náà.